Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Far away, Ìbàdàn òjìnà síkò. Ojú ká ọmọ tó rẹ̀ ọ̀gá ń tẹ̀sán. Far away, alábàdúpẹ́. Far away, Ìbàdàn òjìnà síkò. Ojú ká ọmọ tó rẹ̀. This spot, far away. Oh, so. Ebari ladeko, bari ebaro. Ibo ìdúnyà, bari dẹ́sọ̀pọ̀, kí ni ìbáṣọ kọ́nà? Ọlọ́run ló ń ṣàlọ́ ìdíyọ̀. Ẹ̀kọ́ ìwádìí kò rà nígbà àjẹbàjẹ́. Orí tó jẹ́ pé wọ́n kàn ó ẹ̀ sílẹ̀. Wọ́n ní tó bá ti jáde. Ẹjọ́ bá wọn bẹ̀rẹ̀. Fújì Paso. Etí sọmọ, ó pa iná. Ọlọ́yin yóò ládùn kan, àwọn tèmi ló ń bọ̀. Oyè Fújì Paso. Ọlọ́yin yóò ládùn kan, àwọn tèmi ló ń bọ̀. Ó pa iná. Wá o Fújì Paso. Ọlọ́yin yóò ládùn kan, àwọn tèmi. Oyè Fújì Paso. Yóò ládùúgbò ọ̀dẹ̀ mi tó jẹ́. Ó gbà bẹ́ẹ̀. Tóbi jẹ́ pé ìjọba. Ọ̀njọ́ aṣọ ọmọ Pedro aṣọ ìdíkò aṣọ oúnjẹ àwọlé aṣọ. Orí ìjọba. Yóò kọ́ sí àjọba. àṣẹ. Oníjọba bá ṣe. Ló ṣe. Kábàdà tún fẹ́ sọ. Wà á nílò wọn ṣe. Ṣé wọn ṣe o? Ẹyin tẹ́ gbọ́ bá sọ̀rọ̀. Àdúgbò ìṣàmà o. Ẹ máa gbọ́ ẹyin olólùfẹ́ bá sọ̀rọ̀. Àdúgbò ìṣàmà o. Ẹ máa ṣe ẹyin tẹ́ gbọ́ bá sọ̀rọ̀. Àdúgbò ìṣàmà o. Ògiri ojú ló tẹ̀ rí yẹn o. Wọ́n pè é. Wọ́n pè é. Ògiri ojú ló tẹ̀ rí yẹn. Kò ṣe fìjà lọ láì ṣáyírì. Táyọ̀ ògùn wo ojú ni bá a sí àgbà. Owó sọ̀rọ̀ kí ni yóò ṣe? Alábí ń gbèdé. Ẹ̀ṣẹ́ ìtòmí Ìbàdàn. Lórí ìmọ̀ràn tata ní ilé ayé yìí, láṣẹ máyọ̀ rẹ̀ odò. Òdòdó Paso. Lórí àlùjọ ọlọ́kàn òjò kan. Òjò kan. Kó máa wáyé látọ̀ bàbá ọpẹ́. Bàbá ọpẹ́. Àwọn tèmi òfin mi sílẹ̀ nígbà kan. Rosra. Òjò pé kún lọ́dọ̀ Paso rí. Máa pa òde bí tọ́sán kòdè kòdà. Àwa dúpẹ́. Àjọ máa pe léyìí, ẹ̀yin lè pè é dúró ná. Èmi àtàwọn tèmi lájọ máa pe léyìí. Àpò tó tàdí mẹ́yìn. Ó ta kú. Area. Imú ẹ̀ tẹnumọ́ láàdú ẹ̀ bó bá jẹ́ ti kà sọ Ẹ̀yin òkè. yí òkè ọmọ ìyá mi bó bá jẹ́ tó lóore ọmọ ìfúnwọ́lẹ̀ aláyé ó ti di bẹ́ẹ̀ ilẹ̀ ti ṣú ọmọ àjẹ́ tó ní ìfújì Ọmọ ó. Àjíbọ́lá lọ́ọ̀gá ògo. Èyí tó gbàgbé mórí ìsun rẹ̀ ẹja ronú ọ̀gá ṣe
ẹkùn àgbo mímí lómi bọ́lá làwọn. Etí sọ̀bọ̀n àgbà èèyàn àgbà. Ọ̀gá aláṣọ àwọn adúpẹ́. aláyé olóyè yẹn ò gbà kan súnmọ́ bàtò ẹ̀yin náà ti fẹ́ ya fẹ́ǹsì ẹ̀yin náà fẹ́ ya fẹ́ǹsì ó dà kí n máa gòkè padà wọ́n ti fẹ́ ya fẹ́ǹsì. bedroom abọ́jà pàṣíàwò àkútó ṣiṣẹ́. wọ́n ti fẹ́ ya fẹ́ǹsì. èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nì kan lódì mọ̀ mi ó tún lè mọ̀ ní pé sáàtì. èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nì kan lódì mọ̀ mi ó tún lè mọ̀ ní pé sáàtì lórí ìṣọ́. bedroom èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nì kan lódì mọ̀ mi ó tún lè mọ̀ ní pé sáàtì lórí ìṣọ́ gbogbo. aláwọ̀ tèmi bàṣẹ́ náà. ẹ̀ẹ́dùn bàṣẹ́ ló ń jẹ́. ègbè etí sọ̀rọ̀. àwọn tèmi bàṣẹ́. bàbá olórí bàṣẹ́ ló ń gbé. wọ́n tí ọlọ́lọ́mí ọ̀rọ̀ lẹ́yìn àlọ́bí. àgbẹ̀ká ẹ̀mọ́rí jíwá. ẹlẹ́rọ ló dá ọlọ́run ní sẹ́yìn. etí sọ̀rọ̀. inú àwọn fásitì lójoojúmọ́. etí sọ̀rọ̀. ègbè. ìbàjẹ́ ńlá sọ̀rọ̀ èèyàn mi. kọ́bí àìsí ìró. bedroom jọmọ. ìgbà tẹ́kùn ẹ̀ jó dáadáa o. etí sọ̀rọ̀. nígbà tó kún ẹjọ́ dáadáa. ìgbà tẹ́kùn ẹ̀ jó rẹ̀ o. nígbà tó kún ẹjọ́ dáadáa. ènìyàn lọ́jọ́. ọyọ́ àwọn ènìyàn láṣọ mi náà. àwọn ènìyàn tí mo wí. làwọn afẹ́ni fẹ́rẹ̀ kan bàbá àti àdékù. ọmọ ìjà pọ̀ lókè ògbógbó. ọmọ ìyájà ó máa ń ga ẹ̀ sí i. àwọn tí mo lọ ọmọ ìjà pọ̀. àkọ́kùn ó máa ń ga pọ̀ lé. àwọn tí mo lọ ọmọ ìjà pọ̀. ẹ̀rọ ó máa ń ga ẹ̀ sí i. àwọn tó lé ọlẹ́ ọmọ ìjà pọ̀. ọmọ ìbíjà ó máa ń ga ẹ̀ sí i. ọmọ ìjà pọ̀ lókè ògbógbó. ọmọ ìjà pọ̀ lé. ṣé pàṣẹ ọjọ́ ẹ̀kọ́. pàṣẹ lásìkò pàṣẹ àríyá. pàṣẹ Chicago. lórí òkè òṣì. tẹ̀mí ọgbẹ́ ládùúgbò yìí níbi tá a bá dé. èyí ẹni ọjọ́ ènìyàn pẹ̀lú bọ́ọ̀lù. ẹ máa fẹ́ ikú bẹ́ẹ̀ jájà kò dá. bedroom ẹ̀rọ akábómi. etí sọ̀rọ̀. ẹ máa fi irin bá gbé ìjàgbọ̀ wọn pa. ẹ máa fẹ́ ikú bẹ́ẹ̀ jájà kò dá. òkú fún olú bá gbójà o. báàsì àgbo tí ẹ rí yẹn màálù lọ́pọ̀ ya ẹ̀rù. pàṣíàwò. ẹ ó màálù tí ẹ rí yẹn ó ń pè fẹ́rin Pasuma ọkùnrin. ó strong. erin tí ẹ rí yẹn ó ń pè fún lọ́la àjọ ọ̀bẹ̀rún. ẹ ó kìnìún tí ẹ rí yẹn ó ń pè fọ́lọ́hún ọ̀gá ògo. aláṣà àfíìsì. nípa àṣì ọ̀rẹ́ sọ̀rọ̀ àgọ́tọ́. ọlọ́wọ́ dáwọ́ àdọ́gba àgùnlé. àgùnlé. àgùnlé jẹ́ ọ́nì. jọmọ.
ọlọ́ọ̀dá àdọ́gba kan lé jọ ọ̀rọ̀ wọn ni máa sọ. ṣé gbogbo ẹni lọ́sọ̀ yìí nílé lọ́ọ̀dá. ọkọ̀ ọlọ́rẹ̀ẹ́rẹ́ ìlọ. èèyàn kan ní àdúgbò òǹdó. àkókò star wọ́n mọ yan ẹ̀ka yà lójú ọ̀nà. èèyàn kan ní àdúgbò òǹdó. ó bẹ̀rẹ̀ mẹ́jọ ọjà òsì ìlú gbogbo. alápàdúpẹ́. ṣàkólà ṣẹ́kẹ́ o. ẹ̀ka yà lójú ọ̀nà. abẹ́rẹ́ ẹ̀ẹ́dọ́ mi máa sọ. bí ẹ̀sùn mẹ́mẹ́ẹ̀bá. Àsóní kẹ̀pẹ́ ìbéèrè láti yá. Aláṣọ alábí ní gàgàgà. aláṣọ àfíìsì èèyàn. àwọn adúró ta sẹ́nà. ẹ̀ka lójú ọ̀nà. ẹ̀yin tẹ̀ ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ làbàkà àbá òní. àwa ti jẹ tiwa kọjá. ẹ̀yin tẹ̀ ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báwo ni how market. ẹ̀yin Manchester United báwo ni. ọ̀kìbọ̀. ẹ̀ka lójú ọ̀nà. ẹ̀yin Tottenham báwo ni how market. Costa. especially Manchester báwo ni how market. báwo ló ṣe ń lọ. wọlé. ẹ̀bà kílẹ̀ wà. àwọn èèyàn mọ́mọ́ yẹn fi pàṣọ pa tásítà bá ti gbá gbàkúgbà báwo ni àlàyé báwo ni ṣe wà ókè. kí ni scores àwọn òsínmi tó ti gbá bọ́ọ̀lù mọ̀ ní oníwàhálà ni èmi lẹ́fẹ́ fi wọ kò sí wàhálà tí náà ń bọ̀ tí ló dé báyìí o ẹgbà kábù ni o. torí náà bí ṣe náà bí ṣe kò fi ṣeré ṣeré. ètí sọ̀bọ̀. náà bí ṣe náà bí ṣe náà fi ṣeré ṣeré. iṣẹ́ òòjọ́ mi náà bí ṣeré ṣeré. pọ̀pọ̀lá kòkó dùn ló ṣe ń díṣe fún mi torí bí ṣe mo kò yẹ fọ́rọ́. ó ń bá sọ́jú ọwọ́ mi ní náà bí ṣe náà bí ṣe náà fi ṣeré ṣeré kámbíà. Nóbi ṣe nóbi ṣeré ṣeré. kò í sì. Nóbi ṣe nóbi ṣeré ṣeré. ẹ̀ka lójú ọ̀nà. àwọn kan tí ẹ̀rọ ẹ̀jì bá lọ́wọ́ àṣọ. Pedro Abọ́jà. àwọn kan tí ẹ̀rọ ọmọ ọ̀gá rẹ̀ sá. sọ̀bọ̀. ibi táwọn yẹn kó bá sún àjọ dé. tí bá sún àlámì bá sọ̀bọ̀ fẹ́ẹ́ tó tó. Àlejò tí wọ́n mú bá sùn wá jẹ́. Alápàdé. farawé. farawé o. Costa. Ìbàdàn òjò náà sọ̀kọ̀. kojú káwọn tó lọ kẹsàn mọ́. Farawé. Pedro. Farawé. Tasco. Ìbàdàn òjìnà sèkó. ó yá sẹ́sẹ̀ bàbá. kojú káwọn tó lọ. Ètí sọ̀bọ̀. Sunday. Ìbàdàn ṣọ́. Farawé. Farawé o. Ìbàdàn òjìnà sèkó. kojú káwọn ọmọ tó lọ bá ń bẹ́sẹ̀ mọ́. Farawé. Alábàdúpẹ́. Farawé. Ìbàdàn òjìnà sèkó. Ìmọ̀wé kọjú táwọn ọmọ tó lọ. Saidi sport farawé. ó sọ Ṣé bá rí ládéèkó? Bàálì ṣe bá sàn. farawé o. Ìbàdàn òjìnà sèkó.
tún ká wọn tọrọ òjèrè kan. Pedro. Àbàràwé. Àbàràwé. Ìbàdàn òjìnà ṣèkó. Ó sọ. Ọmọ ìgbà ọmọ ìgbà. Ìjọba. Ìjọba. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ìjọba o. Ọ̀gá ọba. Ọ̀gá tí wọ́n. Òun lè yan tiwa. Ọ̀gá tí wọ́n. Òun lè yan tiwa. Ìjọba o. Ìjọba o. Àwọn tó jẹ́ ti Paso. Alábíà. Àwọn tó jẹ́ ti Paso. Èèyàn bá ọlọ́tẹ̀ ní dọ̀là. Kó máa ń bí ológun rẹ̀. Kó lọ gorí ilé o. Kó máa ń bí ìbáka o. Wọ́n lè rí Paso. Àwọn bẹ́ẹ̀ ìlú àlùjọ Paso. Afáìpọ̀ tùgbà. Ó táwọn lọ́rùn káwọn wà. Àìkúrì kọ̀ọ̀kan wà. Afáìpọ̀ Paso. Pedro, owó táwọn lọ́rùn káwọn wà. Àìkúrì kọ̀ọ̀kan. Paso. Ó kẹ́lẹ́ rẹ̀ sábà yìí yóò tuntun gbé. Ó kẹ́lẹ́ rẹ̀ sábà yìí yóò tuntun sọ́mọ́ rẹ̀. Ọlọ́gbọ́kùnrin ọ̀kẹ́ máa jẹ Paso. Basila. Ọlọ́pẹ́ náà ló pè làgàtà. Ẹ̀yin tèmi Alice ìsinmi dára. Ẹgbẹ́ kìíní fọ́ọ̀tù bá jọ yín o. Ẹ̀yin tèmi kìlá bí mi ẹ sọ fún mi. Èmi wọ́n fi nǹkan ni. Ètò àgbèrè lábàágà ló dálé lórí. Bóde ní sísá kan ládùúgbò mi àbí. Gẹ́lẹ́ tí mo wọ́n fi nǹkan Paso. Mo lọ mú fún sísá yẹn pẹ̀ tó bá ó fi wò. Bóyá lè ṣe ìjàmbá. Ìrìn tí máa rí lọ́jọ́ kejì gan bí. Àwọn policemen ni mo rí o. Àwọn náà kọ́ lẹ́kùn mi àbí o. Àròlé búlà kíá òkèlè èèyàn Pedro. Honorable Ọlárẹ̀wájú Ibrahim Ọ̀yọ́ Centers of Assembly. Àwọn tí SLS nìyẹn. Àwọn tọ̀gá nìyẹn kúnlẹ̀ láàrín bákàlà bí àwọn ti Mákindé. Àwọn náà kọ́ ẹ̀gbọ́n wọn ni wọ́n fẹ́ rí mi ní police station kí ló dé. Ẹ̀yin tèmi kìlẹ̀ bí mi ẹ sọ fún mi o. Ẹgbọ́n kí ni fọ́ọ̀tù mẹ́jọ mi. Ẹ̀yin tèmi kìlẹ̀ bí mi. Wọ́n láyà dá ló lẹ́rù à. Irọ́ ní kẹ̀kẹ́ pa. Owó ló padà jábúrá já. Ẹ̀mí ẹ̀ ó kà mọ̀. Wọ́n láyà dá ló. Irọ́ ní kẹ̀kẹ́ pa. Àjíbọ́lá tóbi mọ́ ní tùǹgbà. Ó yẹ gbá kí wọ́n lù káwọn tèmi sọ̀kọ̀ ẹjọ́. Ẹ ti gbóyin ti pẹ́. Ẹ gbóyin ti pẹ́ o. Gbóyin ti pẹ́ lẹ́nu Paso. Lókè ṣe rí iṣẹ́ yìí tèmi àbí. Ọ̀tẹ̀ yẹ kàkà máa hùlẹ̀ fọ́rọ́. Fọ́rọ́ tún ọ̀rọ̀ Paso. Ọ̀pọ̀ orí mi lójoojúmọ́ tẹ̀ ló ń sún bọ̀ tí mo wà nísẹ̀yìn ó tẹ̀lé ètè ọ̀tún wa. Òpó wá rí mu. Ẹ̀rí pásítọ̀ tó bá wà ṣe pírẹ́yà. Èyí tá ṣe pírẹ́yà fún èrè onídìíjú. Torí tó bá dìjú ọ̀rọ̀ tún lè fẹ́ yíyọ. Ó láti máa rántí pé fúra ló bá ká o. Ó yẹ kó ní ọkàn pé òrèlè lè fẹ́ oúnjẹ. Òpó. Paso ogunlẹ̀.
olúyọlé náà rẹ́píò club ọ̀sán. ọmọ nàìjíríà tó lọ́wọ́ sí Argentina ẹ̀ kọ́ta kan yá mọ́ ẹ lọ́rùn. lóko sá bàbá mi. ìwọ naija tó lọ́wọ́ sí Argentina àtùmọ̀pọ̀ èèyàn Messi ni ẹ máa rí ẹyin bọ́ lè àtìrìbẹ́ ètò orí ló wọ̀ ẹ kò ní bàjẹ́ brọ́dà mi sódà kan béèrè passport ẹ kò lọ mú ti. ẹ bá aláyàn èèyàn yìí. ọjọ́ ìbọn lọ́bọ̀ lọ́hùn wí tọ́lọ́hùn wá fi jẹ́ ẹ̀yìn àwa ni. yóò yẹ pé ọjọ́ bọ̀ wá àwọn òṣì kankan ọ̀pọ̀ wọn lè jẹ́ àwọn ọ̀dẹ̀ máa mú jẹ. ọ̀dẹ̀ máa mú jẹ o. owó tásìkò tọ́wọ́ kẹsàn-án ìwà wọn. ìgbà yẹn náà mọ́ tọ́wọ́ kó wá táwọn sọ sáàmù o kò lè sábọ́ bá láwùn rà mí lọ. ń bọ ẹ́ríà. ẹ gbé sókè. wàádìí àtọ̀ máa ṣeré nípa ni èmi àti nìkúlẹ̀ náà bá kàn án bí ojú wa. àwọn ọmọ iṣẹ́ onírin. wárí sí. etí ilẹ̀ já mi gbọ́ ojú ilẹ̀ já mi rí òkè àgbà tálà bí tiẹ̀ mú. kọ́kọ́rọ́ ilé mórí kọ́kọ́rọ́ ilé òòrùn àwọn òbí sílẹ̀ fún ọ̀run. bóyá ẹ̀dẹ̀ ọ̀ṣọ́ tẹ̀. òun lè wúrẹ́ wọn lè lọ́sùn bàbá ní bàdà fọ́ mọ́. àrídùnnú làlà àrídùnnú làlà bí bàṣọ máa fún dédé wá. ọ̀gbẹ́ni má dájà lẹ́ o Mr. Power Mike ọmọ ilé ọmọ ìlú wà lọ rẹ ṣe bẹ́ẹ̀ ń gbàgádà orí rẹ̀ ò pé wà lọ rẹ ṣe bẹ́ẹ̀ ń gbàgádà mọ̀ sún ọmọ ilé ń bẹ̀ ń lẹ̀ ń tọ́ lè ṣe lẹ́kọ̀ọ́ ọmọ ṣe ń bàdàn mọ̀ sún ọmọ ilé ọ̀ọ́nì dààmú ọ̀ọ́nì fòrò mọ́ta mọ́ọ̀jà yóò rí ẹ àlàyé àmì ẹ bá ọ ti lọ tọ́ wèrè ẹjọ ṣọ́nsà God bless you sir abeg sir ebi àti wọ́n jọ wà rí bó ti lóòlùwà ó lóòlùwà bó ti lóòlùwà ọjọ́ mi ìgbà. Pàṣẹ pólì lọ́gbẹ́nà sí àlà ọlọ́run ló kọ tiẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run ló bẹ́ẹ̀ wá bó ti lóòlùwà àwọn èèyàn kọ́kọ́ tó lọ́bẹ̀ ọlọ́run ló bẹ́ẹ̀ wá báwọn ní agbádùn lọ́ba gbádùn náà ọlọ́run ni ó ṣe yẹ fún ọlọ́run ni ó ṣe yẹ fún ọlọ́run ló lọ pẹ́ pàṣẹ pólì o pàṣẹ pólì lẹ́lọ́ọ̀dọ́nà ẹ̀yìn tí bá dán pàṣẹ pólì tí mo rán ọ̀ ti yẹn pàṣẹ lọ́wọ́ ẹ̀jẹ̀ ìrántí tírí mi lẹ́dà àwọn ìjẹ́ òmọ́mọ́ àwọn mi tírí lẹ́dà àwọn ilẹ̀ sínétọ̀ nínú ẹgbẹ́ o senate president wọn jẹ́ o tírí lẹ́dà ẹni yóò tó bá wà bàbá ilé òun péré ẹ̀ bá sọ àdìbò àbákanà fi ó kúnlẹ́kúnlẹ́ olórí ẹbí kọ́rẹ́nsì táyé o ètìrẹ kọ́rẹ́nsì bàbá ọ̀nàrẹ́bù táyétáyé ẹ̀yin tó lóyè ní jẹ́ mo máa ń bọ̀. òyìnbó elédùn ọmọ ẹ̀sìn. ẹ̀yin ti di arẹrẹ jẹ́ mo máa ń kàwé ni.
Ẹ̀tọ́ àwọn ẹ̀dákùn ẹ̀ máa bọ́ ẹ̀ pàrọ̀. Ewúrẹ́ tẹ̀rí yẹn olówó sọ́kọ̀ àgùntàn. Àgùntàn ló kì í. Ó sọ pé bàbá òun òbí dúdú o tàdó. Àjọ àná ní hàn. Àgbàṣe hàn. Àtẹlẹkùn náà ní òyò. Ẹyin tí bá dán nílé olúyọ ní òkàṣọ. Ẹyin tí alábí ó èso àkàtà báwo ni. Báwo ni sọ́yẹ́ Paso máa kún lára bí o. Báwo ni sọ́yẹ́ Paso máa ojú wa. Sọmọ ẹ tí mo kọ síbi tí máa fún ẹ tó bá mú dẹ́nu ìwé àwọn fún ẹ lówó. Ó gbàgbọ́. Iye tí mo kọ síbi tó wá ti fún anybody. Ládùúgbò wa ní ọmọlé, wọ́n á ti rí ráìtì mi pé Paso ló kọ. Aláyé ló kọ aláyé ní ká mú fún ẹni ó yá id card ẹ̀dà ṣé wàá gbà rí máa bọ̀ wá gbé báyìí èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹsẹ̀lẹ́sì Mákindé tó a máa kọ owó sínú ìwé fún yàn aláyé orin ló wà ní eléyìí o wàá kàn máa jẹ orin lọ lé ní àánú ẹ̀ṣẹ̀ mi bá a ṣe òwe náà kàtà yín lọ pè mí wò. Àpè ó. Ẹ̀ṣẹ̀ lánàá. Bọ́dà ọmọdé yìí àbágbàlagbà ni wọ́n. Àbágbàlagbà ni wọ́n. Ọ̀dà àgbàdì ẹ̀. Ẹlí bàbá. Mo dẹ̀ ní ọmọdé yìí wọ́n dẹ̀ Ẹlí bàbá. ọmọdé yìí ni wọ́n èwo ni àgbàlagbà ni. Ọmọdé yìí ni wọ́n lè ju bíi 9 years lọ. 9 years 9 ni ó ti bẹ́ẹ̀ lọ kí ni èjì aláyé ní káwọn máa láòdù èjì àwọn kó pọ̀ gan o wọ́n lè jẹ́ àwọn pọ̀ gan pé àwọn kò fẹ́ láòdù ẹ̀ ní o pé táwọn bá láòdù ẹ̀ lọ́dún bá ń pọ̀ ẹ bá fọ́ ẹ bá rí Ẹlí bàbá. Ẹlí bàbá kan ti tó ẹ wá wọrí ẹ bá sùn ẹ máa ju Tafa gan lọ bẹ́ẹ̀ wà yìí. Àgbà fúru yọyọ. Ẹ máa ju Tafa gan lọ. Ẹ ju Tafa lọ àbí. Ẹ ju Mustapha lọ Mustapha ta ló ń pẹ́. Òkè ọmọ ẹni wọ́n ló bí tó ló jọ ẹ́. Ojú yín bí ojú ìpín yẹn ó dàgbé wèrè ni ẹ. Ó dẹ̀ fàjáde ẹ̀rí kọ́ jọra wọn. Ìwọ ló bí àbí. Ìwọ ló bí. Ẹjọra yín náà ojú yín jọ ice cream gbà. Wọ́n ju ṣẹ̀yẹ lọ. Àlàyé ẹ má ti jò ẹ kò sọ èjì yín fún mi ní sọ ẹ sọ èjì yín fún mi. Yé November December kìíní December 15 ok èèyàn mi tẹ ní Sagittarius jọ ni wà ọlọ́run ọmọ star kan náà ni wà ọlọ́run mọ star yín o èmi mo jẹ sọ fún yín sí mọ déètì lẹ́mọ̀ mọ star yín ó dà kí ni star yín ó tán nǹkan tó mo tún ṣe sọ sí wọn ọ̀pọ̀ Sagittarius ni star yín láti November 20 láti November 21 dé December 20 Sagittarius ẹ lọ kọ́ sí ìwé kẹlẹ́ má yà. Ẹlí bàbá. Wọ́n ti sọ èjì wọn fún mi ọ̀tún bá sọ èjì yẹn èmi inú yóò tó èjì yẹn ẹ kàn lọ kà káàkiri ẹ kàn lọ kà ẹ gbọ́ ìjú gbogbo yín lọ gbàgbé irọ́ ní kíni. Bàbá ni bàbá ń jẹ. Ó ṣe. Ìgbà sí òwe náà ọ̀gá láyé máa rẹ tó sẹ́wì pé ó fẹ́ ọ̀rọ̀. Pẹ̀lú ọ̀yà ọ̀lẹ́ ọ̀bà ọba ti yọ. Òkèlè ń bọ̀ ọ̀rọ̀. Ọ̀gá láyé máa rẹ tó sẹ́wì pé ó fẹ́ ọ̀rọ̀. Pẹ̀lú ọ̀yà ọ̀lẹ́ ọ̀bà ọba ti yọ. Òkèlè ń bọ̀ ọ̀rọ̀. Pasuma ló sọ pé o àríyá ìsọ̀ limited. Elédú ẹ ṣayé, òye túra ká. Oya
bẹ̀rẹ̀ sí ṣọwọ́ kò fi ṣàkóso ẹ̀rí ṣọ́ra àwọn tó ń fowó ṣeré àwọn yẹn ò fi iṣẹ́ ṣeré wọ́n ṣe mọ́lá tó kọ́ ìjó ti kọ́. ó tún wá sọ pé báńkì ìlú lójú àwọn ẹsẹ̀ ẹ̀gbọ́n ètò ló bá ná alọ́ náà ná pa o. àwọn tí gbàgbé láàbàǹgà pé ó náwó náà ó kàn. olóò tí mo pọ̀ láọ̀láhùn kò ní tán bóun ṣe náà lọ bí mo bọ̀ kò sí o. múlùdùn. ní Pasuma o. ọ̀gá wa. ní Pasuma o. àwọn ọ̀tọ̀ màmí wọn ò ní fi fún mi ìṣeré gbogbo betking ìwọ tó wàá pòwó instanta tó o bá ti jẹ instanta betking ó máa ń pa ẹ̀ ó máa ti ẹ̀ ń ta gan mo jẹ́ ọmọ àlè ó ta jù ó ta bí ẹ̀pà ní ọwọ́ ẹ̀ betking ni ṣe supporters club. ń gbọ́ kí ló fi pàmàtà. kí ló fi pàmàtà. betking ni mo ta o. tó bá dé sport alami. ọdún wọn wà òkè máa jẹ ọ̀nà àárín ẹ̀ ó máa ń gbé pẹ́ẹ́lí kọ́sọ́mà yìí lélẹ̀ ọmọ àlè ó ta jùwé yẹn kọ́sọ́mà yìí ni ọdún wọn máa ń. Ajíbọ́lá Àlàbí ò erin lọ́wọ́ ọlọ́gbẹ́ lórí ìbàṣọ wa Ajíbọ́lá làbá kákùn lẹ́kùnlẹ́ ó pọ̀ ọmọ pọ̀ lórí pákó. ó ló pọ̀ ó lọ pọ̀ lórí pákó ó pọ̀ ọ̀gá ń pọ̀ nínú mọ́tò ó la ó tún la lẹ́gbẹ̀ẹ́ lémi ó yí kò mọ̀ wípé mo káwọn o. Sports Saidi Sports bàbá yóò Ọlọ́run aago méjìlá ọjọ́ Friday òun la máa ń kọ every Friday 12 o'clock gbogbo ojoojúmọ́ báyìí ẹ̀bọ̀n Friday la máa ń pọ̀ Friday yẹn ló máa ń lágbára torí gbà yẹn ló máa ń sọ àwọn tó fẹ́ play Saturday àwọn tó máa play Sunday gbogbo Monday ọjọ́ wọn máa sọ nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ ni bọ̀ ìjọ Friday ó máa ń kí gan ọ̀nà ọmọ pé máa ń gbé ókè yẹn jẹ́sì ló ń sọ pé nínú ẹ̀lọ́ ṣọba sáré fún wa ni ṣọba fún wa ni ẹ̀ sáré fún wa gbà yẹn. ẹ̀yin tí Cristiano dos Santos Aveiro Ronaldo àjẹpẹ́ ká tún máa kíra wọ káàsán ìyẹn ní gbogbo ibikíbi tá a ti ń láǹfààní àti máa gbé ètò yín ètò wa lórí pápá ni àṣẹṣẹ yóò rúre tó sojú bẹ̀rẹ̀ wé ẹgbẹ́sẹ̀ yóò tara ni àbí òní tara ìta ti pé ìrọ̀ ti pé Ọlọ́run lókè ó tún dọwọ́ rẹ ni ṣe bẹ́ẹ̀ mọ̀ pé kì í jóni lọ́wọ́ ẹ̀dẹ̀ tí mọ̀ pé kì í jóni lẹ́nu òkèlè bí iyán ò sí ó yẹ méjì afọkàwé yóò kó jọra wọn ẹgbẹ́ níbo ni wọ́n ń pè bí Fresh FM ló ń pè bí 105.9 olókìtì bí ọba òsì ó yá jẹ́ gbọ́ kí ni wọ́n ń wí àní ó jẹ́ gbọ́ kí ni wọ́n ń sọ wọ́n lọ́pọ̀ àbí nìkan láti lè gbọ́ tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá tí ò lẹ́jà bákanú ajá balẹ̀ ni ó yá tuntun ẹ̀ ní
àjẹpẹ́ ká tún máa jálulẹ̀ bí àpò ẹ̀wà ẹja máa jálulẹ̀ wìtì bí àpò yèrè kí kálukú ọmọ abẹ́tí kò lọ́kọ̀ọ̀kan lóní kọ̀ǹgbẹ́ kì í jóni lọ́wọ́ kì í jóni lẹ́nu òkèlè bí iyán òsì ó yá gbogbo Barcelona ẹ̀yin ti Lionel Andres Messi bàbá Thiago ẹlẹ́sẹ̀ rọ́bà kíngí ó yá gbogbo Gunners of Gunners ẹ̀yin ti bẹ̀rẹ̀ Bamiyang kí ni tó gbà òun ló gba agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lóṣù tó kọjá gbogbo Chelsea ẹ̀yin ti Frank Lampard kálúná sínú ọ̀dọ́ yìí mi ò ní wá yín ti up Liverpool ó yá gbogbo Juventus ẹ̀yin ti Cristiano Dos Santos Aveiro Ronaldo ó yá gbogbo Gunners ńkọ́ torí ìtọ̀gá wa up Gunners. ẹ ṣe ẹ ti ní bóyá lọ wálé náà wà ń bẹ wálé náà wà á múlẹ̀ ìwé yẹn ó yà múlẹ̀. ó yá ká máa kíra wa kú dédé ìwé gbogbo bí tẹ́ bá ti lọ́fà láti máa gbọ́ ìkànnì Lágẹ̀lú 96.7 FM òkè gàjòkè lélẹ̀ ilé funfun bálá fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn ó yá jẹ́ ká mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó ń dùn sí gbẹgbẹ́ nǹkan sí èmi nìkan kọ́ mọ̀ wá ń bí àwọn tèmi kan wà lápá bí ó yá gbogbo yín ìyẹn lápá bẹ́ẹ̀ gbogbo Man U up Man U ọwọ́ yín dà lókè up Man U gúgú lójú tì nọ́mbà 6 lọ́dún tó lọ nọ́mbà 12 lélẹ̀ ìtànsù náà ló bá dé ó yá gbogbo Gunners ń kọ́ ó yá gbogbo Barcelona ọ̀pọ̀sẹ̀ ọwọ́ yín tún dà lápá abẹ pọ̀tò ẹ̀yin dà lápá abẹ yẹn nígbà tá a ti wá kéde gbogbo àwọn agbábọ́ọ̀lù tó ní kìmí tán bóyá ká máa tẹ̀sọ́wọ́ iwájú àbí bó ni gbogbo Chelsea mo rí ọ̀bẹ òdúró rẹ JP mojoyanla òǹgẹ wà lápá abẹ mo dúró tẹ́ni Ọláwálé Hamzat lórúkọ tèmi tọ́sẹ̀ karùn-ún rédíò àtàmọ́tàsẹ́ lè tó gáyàtà lórí afẹ́fẹ́ tí n bá jẹ́ fúbọ́ọ̀là ni bẹ́sìm ló máa rà mí má tẹ̀lé lẹ́gọ́fà torí bó léwu ó kú kalẹ̀. ó ti lọ báyìí náà ni ó báyìí náà ni ó kúlẹ̀ ṣáṣẹ́kọ̀ báyìí náà ni Lágẹ̀lú báyìí náà ni ó bá tó àní báyìí náà ni ó bá tó ẹ̀gbọ́ ọ̀gá wa wà ń bí Yẹmí Ṣóńdé Alákàlà gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn ọ̀gá wọn gbogbo wà ń bí àmọ̀láyà fẹ́ gbọ́dọ̀ tutù láéláé aláàyè kò kí àwọn tí kí àwọn tí yìn ẹ wá kí wọ́n ń bí èwo ni ká máa tíjú ẹ káwọn èèyàn yìí. jẹ́ kó kí. ó ká wọn kì í dagbọ́ bẹ́ẹ̀ bá dagbọ́ á dùn. Pàṣọ lórí program. Yẹmí Ṣóńdé lórí music. ọ̀gá ńlá wa. Yẹmí ọ̀gá wa fẹ̀sí. kúrò kò lè jó. bóyá kò gbọ́ yóò bá ẹ sọ òyìnbó sí ṣé o máa jó Pàṣọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wàá jó Pàṣọ tí o bá ti gbọ́ yóò bá ẹ sọ òyìnbó sí ẹ sọ get out you cannot dance. Yẹmí Ṣóńdé jìgbọ́n àkàlà pìrìsẹ́ńtà tó screen gbáko kò yẹ bí ọmọ adúrúnmádé ń kì í adúrúnmọ́ṣù tí ń pa ẹ̀dìyẹ jẹ adíjọ́ jẹun ìlú tí a mọ̀ rìn ẹ̀yin ẹ̀ kò máa gbàdá bẹ́ẹ̀ kò máa gbà mọ́ ọmọ adíjọ́ jẹun lóde lára adíjọ́ lórí ètò olórí ọkọ lẹ̀pàrọ̀bà kàlà ńlọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá ìkọ́kọ́ ìkọ́tẹ̀ ikọ̀ yòókù ńlá fi ń rọ́gba aṣọ amọ́lẹ́sẹ̀ tí ò fẹ́ ìdọ̀tí kan bó tilẹ̀ wọ́n kéré mọ́ ẹkùn gangan rèé ọkọ̀ ìyá àfẹ́ bàbá àbẹ́jì ẹgbẹ́ pílàkàlà tí ṣèbíjì gan ni kúrò kò lè jó. Pàṣọ fẹ́ fà mí
ó ní bọ́lọ́hún bá ṣe kẹ́mi jù báyìí lọ aláfi ó sẹ́rẹ̀ o. ìjẹ́ wúru. màforin dábìrà Màforin dábìrà bàrà o. ọba Màfújì ti dé ìjayà wọn ti dé. ọba Màfújì ti dé o ìjayà wọn ti dé. tí ó mọ̀ kò ti dé. ẹ̀sìn gbọ́ pàtó ní ẹbí rẹ̀ tí wẹ́rẹ́ jẹ́ lọ mọ́ wọn lẹ́kọ̀ọ́ pẹ̀lú ní ẹ̀ lájú bá o. Ó everybody ló wọ̀n yẹn. bàbá kan nọ́tà ẹ̀sìsìs láti ń kọ́ Fújì ẹ̀. láti wọlé nọ́tà ẹ̀sìsìs láti ń kọ́ Fújì ẹ̀. ìgbà tó dá ẹ̀gẹ́tìs èmi náà ń gbé ẹ̀gbọ́n Fújì mo bá wọn mílíọ̀nù mo dẹ̀ ti tún wá nífẹ̀ẹ́ o ọ̀pẹ nìbọn lọ́wọ́. níjẹ́ wá níbẹ̀ tó kí ṣe bó tilẹ̀ ẹ̀ka yìí o orí mi ń bẹ nífẹ̀ẹ́ agbọ́ mi ń bẹ nífẹ̀ẹ́ àti gbogbo ara. ìjẹ́ tó bá ti gbádùn lójú ẹni bá tó. Àbọ̀lọ́wọ́ ó ti ní dandan ló jẹ́ fún níjẹ́. ẹ tún jẹ́ ká gbọ́ fáyín o lọ́sí ìbàdí ó gbé lẹ́gbàá sùn. Ìgbà tó máa jí lówùrọ̀. ó ti dàn kí ló wá ṣe. Agbára pẹ̀lú lọ́sí ẹ tún jẹ́ ká gbọ́ fáyín o. lọ́sí ìbàdí. Àwọn olè lọ́dọ̀ balẹ̀ lè tó dúdú tẹ́lẹ̀kẹ̀. Ìgbà tó máa jí lówùrọ̀. Ó lọ dàbí ó lọ fún pa. ara bí kí ló wá ṣe. tó bá jẹ́ mi ní kéré. Ó bá kí wéré. Eré. Apá eré. èmi ló jẹ́ ẹ̀sìn. Eré. bọ́ọ̀ jẹ́ mi ló jẹ́ láti o Pasuma ń da eré tètò. ìgbà tí mo dé sídìí iṣẹ́ Fújì o lẹ́mí Pasuma o mo wá sọ Fújì ìdọ́tún. ìgbà tí mo dé ó strong. alákùnkùn alẹ́gbẹ́ ọlọ́gbàdo gẹ́gẹ́ ló dé gẹ́gẹ́. òun tó dára fi wúrà àwọn olórí rẹ̀ ẹ̀ka àwọn alábọ̀sí ẹ̀hàn ọ̀nà ìlọ́dọ̀ olórí rẹ̀ ẹ̀ka àwọn alábọ̀sí ẹ̀hàn ìjọba I am black I am proud to be a black man I am proud Pasuma I am black to be a black man. àwọn èèyàn méjì inú wa tó ń jiyàn láàrin wa. àwọn èèyàn méjì inú wa tó ń jiyàn láàrin wa. ìkíní ló ń dán fún kẹ́hìndé pé kí ló fẹ́ fi púrúfù kó mọ́ Pasuma dáadáa. ẹ̀kẹ́jọ á fún un lóṣù pé ẹ̀kẹ́jọ á máa lọ. ibi ìkágọ̀rin ọgbọ́n ojú ìtàgé ibi ìkáwọn mú ìgbọ́ ibi ìkáwọn mú máa gbọ́ consultation fàyè ṣe pẹ̀lú one day ẹ bá fọ́ọ̀mù ẹ̀jẹ̀ dẹ́rù ọ̀bẹ̀ pọ̀. gbẹ́gbẹ́dẹ́kùn jẹ́rìí pé kò sọ̀rọ̀. ẹ̀yà ẹ̀ o. area. ẹlẹ́kùn ló là ń dá. àlùjá lùdù káwọn
ọmọ filẹ̀ ẹbẹ̀ o òṣì ọmọ bá ń bẹ̀ o ọmọ bá ń bẹ̀ o torí kó lè wúlò àní kó lè wúlò torí kó lè wúlò bá a máa sọ. torí kó lè wúlò kó dọ̀la. àní torí kó lè wúlò bá àní kó lè wúlò bá a máa sọ. àní kó lè wúlò ọmọ. bọ́lá ń bá sọ pé ọ̀dẹ ohun orí ẹ̀dá kọ̀ọ̀kan tí ó sọ pé wọ́n ti dé. àtúbọ̀lá bá a sùn wá mo ń bọ̀ wọ́n ti dé o. alábìmọ̀ ńlẹ̀ o bàṣẹ lábọ́ ikọ̀ ọlọ́bí ọ̀gá bàjẹ́ o alábí bábábá. ìmọ̀lẹ̀ tó ká fújì rẹ̀ o làmì kúlẹ̀. ẹgbẹ́ tó sọ pé àtúgbọ́ tó sọ pé owó ni o ti dé. onísàbà náà jà fún yàgbá níbẹ̀ yẹn yàwó sá ló máa tẹ̀síwájú. ó máa tẹ̀síwájú ọ́. olówó kì í fẹ́ ṣe kíní. èèyàn tó lọ́wọ́ kì í fẹ́ pọ̀ ọ̀gá. ọlọ́wọ́ kì í fẹ́ pọ̀ ọ̀gá. olówó kì í. olówó kì í fẹ́ ṣe kíní. èèyàn tó lọ́wọ́ ní fẹ́ pọ̀ ọ̀gá. èmi kọ́ ọlọ́run ni àwọn kọ́ olúwa yàn. ìgbà tí mo tọ́ sísá tí ra wọ́n ní mọ́tò. gbogbo ọ̀nà tó ti ṣì kí bàbá máa ṣe tì í. gbogbo ọ̀nà tó ti di kí bàbá bá mi ṣe ọ́. àwọn ọ̀lẹ́tọ̀ gbẹ́wò gbẹ́ta lọ́wọ́ òun bá ṣe ọ̀nà tó ti wá yí lọ́dún 1990 tó máa jà ẹ máa bá ń dúpẹ́ o alábíwẹ̀ ẹsẹ̀ pẹ́kọ̀dí o. ọkọ ọlọ́run ni ọkọ ọlọ́run ni. ẹ̀yin tẹ̀mí ẹ sí wọ́n mi mo lọ́wọ́ tí mo fẹ́ sọ ẹ̀rín tó ti mo lọ. ìyẹn nípa yá ìyẹn nínú spain ní o alábí ọba sùn àó. kíní kan ṣe ara níbẹ̀ ọ́ tábà wá sọ ọ́ tábà ti fẹ́ àmọ́ èdè náà bá wá sọ gbogbo tó ń tà nípa yá èdè náà kọ́ sí kristo yìnbó èmi ò dé gbogbo ayá àtúbọ̀ṣe tìbí o àtúbọ̀ṣe tìbí o èdè náà bá wá sọ ìyá mo jẹ sí àárọ̀ wálé mo mọ̀ kò tí ń bá délé. ẹ̀yin tẹ̀mí bẹ́ẹ̀ tẹ̀mí because títí ìgbàlásá lọ́nà bò Ìbàdàn títí ìgbàlásá lọ́nà Ìbàdàn gbogbo ọ̀nà ló gbà ọ́. títí ìgbàlásá
lọ́nà bò Àbólé ṣe títí bàrà sàlọ́nà lọ́nà bá dùn ó kú ọ̀run lọ́wọ́. Óyá óyá ẹ jẹ́ ká gbé lárugẹ ẹ jẹ́ ká gbé lárugẹ èébùjì gbà yìí. Ọ̀làjú máa lọ sọ. Iwájú la ó máa lọ, ẹ̀dá máa bẹ̀ ní bọ̀rọ̀. Fọ́ọ̀rọ̀ Paso Ó ṣe mórí ẹni ló ń yọrí. lóòyàn ní Paso Orí ẹni lálábà. láàbà bárọ̀bà. Orí ẹni ló ń yọrí. Ká máa wọlé ààyè máa yà Ẹ̀mú mi ní orí burúkú ó ní. oníṣẹ́ ẹ̀jọ̀. Sábẹ̀ ló nára ṣe. Lọ́yìn kínà ọmọ ọ̀nù. Ṣàbẹ́ bá díà. Ẹ má fọkùn sàrán òun ẹja.